ti okunrin ba ni ewo ni agbara ati kan ilekun le merin le marun ki le to mo mo fe je ko mo wi pe ohun ti o nilo na o ti girlfriend e to ba request o merin marun ki le to mo mo fe je ko ni te na to wo re ton ni tete file ko wa elegbe ti e sori ohun to fe je ko sele si o lo ma pada sele nitori pe by the time to ba fi re wo ti wo le kan le kun mo ohun se bere igbese aye nigba yen ni olo ti gbadun emi yen marun inu pa to ba ti wa ri wi pe o lagbara be mo inu ko pada fi ele abi ko ma be boka die ni ta wa si ni yen fa wo kun assalamu alaikum wa rahmatullahi.